Chade Tinubu, Trista, Loni, As, Adeji, Ni, Eko. Iye, Omo Badon, Babe, Omo Ragbeji, Okwe, Ekiti. Trista, Loni, As, Adeji, Lekoyen. Kofi, Biko, Kon, Bayen, Toni, Eko. Awa, Mwa, Angbele, Yen, Lori, Latifije, Yaloja. Awa, Fije, Yaloja, Le, Yen, Lori. O wan da oja ru, on tu oja. E, ri kokon shisi. Ati bati wan ti fishade je yon loja. Ni otin da oja ru, ton tu oja. E, yon birin, e, ri kokon shisi. Bogbo, inkonda da, ni li aye yi, aro birin lo wa. Shubon, o birin te bati ri, to je akor bekwe bi ti shade yen. Awan lo man dan kon ru. Lo man ba in konje. Ni aye awon great grandmother temi iye oshodi to je yoja ni Sangros aje ni won aje ni great grandmother mi to je pe ku si anybody to le ta filifili de odo won de oja won ni igba ti won je iye oloja won ti mu eje onitohun to je pe onitohun ma ma gbe ni to je pe anybody to ba ta filifili de oja awon great grandmother mi won fi agbara je won won fi won onitohun to je pe won ma mu eje onitohun o ma ma gbe ni e sa ri nkan to fi oju iya bi bat mogaji e ri nkan to foju e ri to je pe o bi omo mesan gbugbo awon omo yen ku mo loju ni tori iya bi bat mogaji ni aye titi e na ohun na tu oja won de show ohun na so gbugbo eye obirin te wa wa loja ibo le fi agbara si ibo le fi agbara si gbugbo agbara te fi man de oko mole te fi de okunrin mole yen e le fi agbara yen ke fi basade ke fi baja ke je ko ma ru ko ma gbe to je pe funra re lo ma sa kuro loja o wa tu oja o ntu le yin lori e je wa nkan se si ko to so yin di edun arinle ti e ba ti tori isade ke gba aje ke ti tori sade ke lo gba agbara ke le ko ri wowo laarin oja ko sa e wa nwo won tu oja won so awon eyan de dun arin le won fi olopa won fi threaten yin won ti oja won wo ipate awon eyan e wa nwo oko e na ohun na wa ba awon eyan sun o ba won sun laarin oja kakiri tori pe o ti mo pe sade yen o mo pe ko le bimo so ohun na kan o kan da spam kiri ni e de nwo won won ni Akinolu lo nki sade laya tori pe Akinolu nba sade omo Tinubu yen o nba sun so won wan terrorize yin e de ni ogun eyin obirin e le lo gba agbara ke fi ba Akinolu ja ke ba sade ja ke ba oko eja ke ba babe eja ijoba ti to oja ki Bola Tinubu to de ni joba ti tu oja ki Sade to de ni joba ti tu oja ni 1996 September 5th 1996 ni Colonel Olagunsoye Oyinlola lo ti fi gisset bi won se mama yan leadership ni oja lo ti fi lele ko de si eni to da kini eru nobody ti o daru ju igba ti Bola Tinubu de lo Governor Olagunsoye Colonel Olagunsoye Oyinlola igba ti o je governor ni Lagos State o fun awon iya oloja o fun won ni office ni council o de fun won ni office ni Alausa won da Lagos State Market Advisory Council won da sile Lagos State Market Advisory Council ni won da sile ngba yen awon ni won ma yan leader ti won ba fe ni oja emi ni alata ni o alalubosa ni o aladie ni o alaso ni o won yan leader won fun iya bi bat mogaji ni list iya bat mogaji are mu lo fun government
our government are seeking to approve ni under Lagos State Market Advisory Council. Ko si koko ton daru iya bi bat moga di no uno try nigba yen to e po uno ma nse madaru a fe fi candidate titi e a fe fi je sugbon awon eyan won gba fun awon bi alaja isiwa tabe ni ojukutu awon kiloko e isiwa tabe ni mumuni won gba fun won ba po dada nigba yen so ohun na o sagbeje mowo die igba ti Bola Tinubu de lo ba gbogbo nkan je nkan ta won ijoba ti to ijoba ologun gba yen ti won to le o ba je o koko stop salary ti won so fun won office won o close e o wa bere jati jati o bere yama yama mu de so fun yin pe ijoba Bola Tinubu ijoba inira ni igba to se o fi favor iya bi bat mogaji won stop salary iya bi bat mogaji o po won stop salary awon leaders ti o ku ati gba yen ni oja ti tuka o wa lo mu sadede e wo gba to mu sadede sadede ti fe worst ju ba be lo sadede terrorize yin on terrorize yin on fo oja on tu oja ka ijoba dem fun lagbara won ku olopa fun sade a mo nti sade a mo ipa ti sade nko lawujo to pe olopa lo nso ile 247 olopa lo ntele e de so pe ijoba lo nse leyin lori sade npe meeting every Tuesday eyin ya loja e lo sile sade e lo se meeting e tu ko owo dani anfani wo ni sade se fun yin ni oja ti o ba ju pe ni lara lo e de ri kokan se si won lo lo se party fun ya aye o lo sin ya aye ni Ibadan Aboyo o ta aso 4000 naira o ta fun yin ni 15000 gbogbo eyan loja na e tu lo se ka so pori yin no pe ni won ta lesi fun awon leader lesi 30000 won ta le 100000 e tu tele won le ro po e de so pon ni lara o da pe ara o ti ni Ruka Fagbemi ko ma binu ti mo so lojo si pe ori e ope ko ma binu mu ti sa won awadi mi mu de ti ri ologun si ni under sade fine un to so fun mi ni mo so bi de se ri ohun ni mo se so so mo apologize ko ma binu pe mo lori ope omo rere agbeyin ye lagboro Olorun sugbon e je ko ri yin pe gbogbo eyin yo loja yi e ri pe sade nda rin yin ru eri pe sade on da rin on daru gbogbo nkan to nse lo fin ni ara gbogbo eyan loja te nbara yin ja e wo awon legacy ta awon mama yin file awon yo loja e wo nkan ti won file even though pe gbogbo won ni differences won gbogbo awon alaja isiwa tabe ni mumuni setu mother awon alaja taiwo ati awon alaja ni kelawa atawon alaja ojukutu pelu awon yabo Fagbemi even though pe gbogbo won ni differences won nigba yen oja ito oja odaru afigba ti sade ide eyin na tu wan tele sade won loyin against ara yin en bara yin ja se ko ye ke lo gbaje lori sade yen to ba para ni bo emi bi le para o ti ni le se yin tele lo party te number si ku ye en to nfi ara ni yin babe no fi ara ni wa leko a de paruwo ti bo ba de eyin yo loja lo ma lo won ko yin won ma daso fun yin green and white e ma jokiri bo kila anfani to se fun yin eyin ni ya wa eyin le gbon wa eyin la bro wa leko eyin ni won lo tojo bo ba de e ma korin kakiri fun won awon te korin kakiri fun te ko gbalẹ dani fun awon na lo fi ara ni gbogbo oja oda elomi o nile to nsumo inu oja le elomi nsun baba were baba oloye ki loruko e Adekunle Latif Ali ti won fi je baboja baboja mo kiyin o oloye Latifu Adekunle Ali e wo boja se ri oboye kan fi yin je o fi yin je baboja e wo bi oja se ntu lori yin e wo boja se ndaru ti to ipo mo se aki olu ni won agba kin wa loja kori omo tutu ko wo e wo ile bo se wo lori yin
aki olunba sadesun sade n ba won eyan sun loja oko sade n ba won eyan sun loja sade n threaten awon eyan e se o alaji ali babo ja mo kiyin